àwọn àgbà bọ̀ wọ́n ní ogun ò dàbí iyán bẹ́ẹ̀ sì ni kò dàbí ẹ̀kọ. ẹni ìjà ò bá onípẹrẹ lọ́kùnrin, ẹni tí wèrè bá sì parin ẹ̀rí ni tó bá rí mẹkáníìkì kò ní dúró gbó lẹ́ẹ̀mejì tí ó fi họ. bẹ́ẹ̀rin méjì bá sì ń jà ǹjẹ́ kó kọ abẹ́ wọn ni máa forí fa. àwọn àkójọpọ̀ òwe yìí ni mo fi ń kí wa káàbọ̀ sórí Mystery and History, ìtàn àti àwọn kàyéfì ti tòní pẹ̀lú àkòrí Ogun Biafra. Ayenitope Afọ̀rọ̀dára lórúkọ mi, ẹ máa bá mi kálọ. Ogun abẹ́lé orílẹ̀-èdè Nàìjíríà tí a mọ̀ sí ogun Biafra bẹ́ sílẹ̀ nípasẹ̀ yíya tí àwọn ẹ̀yà Ìgbò fẹ́ ya kúrò lára Nàìjíríà láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Biafra. Ó bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ní ọgbọ̀njọ́ oṣù karùn-ún ọdún 1967, ìyún May 30, 1967, nígbà tí àwọn ẹ̀yà Ìgbò tí í ṣe ẹ̀yà ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà Eastern Region tí wọ́n ń pe ara wọn ní Biafra sọ èrò ọkàn wọn jáde láti ya kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà. Tí Kọ́nẹ́ Odùmẹ̀gù Ojukwu tí í ṣe olórí àwọn ọmọ ogun ẹ̀yà Ìgbò nígbà náà sì síwájú ṣẹ́gun ohun tó bá gbà láàfún láti jẹ́ kí èròǹgbà wá sí ìmúṣẹ. Tí General Gowon tí ó jẹ́ head of state ìyún olórí Nàìjíríà nígbà náà lọ́hùn sì yarí pé irú ẹ̀ kò ní ṣẹlẹ̀, tí èyí sì fa kọlùmínkọlùọ́ láàrin Nàìjíríà àti àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ya kúrò tí wọ́n pera wọn ní Biafra nígbà náà lọ́hùn. Ogun yìí sì wáyé fún ọgbọ̀n oṣù gbáko. Ó bẹ̀rẹ̀ ní July 6, 1967, ìyún ọjọ́ kẹfà oṣù kejì ọdún 1967. Ó sì parí sí January 15, 1970, ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kínní ọdún 1970, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn ènìyàn sì sọnù. Ogun abẹ́lé Nàìjíríà àti Biafra yóò wá kàn déédéé lálẹ́ wò. Torí ọwọ́ báyìí ní síwájú ijó, ọ̀tẹ̀ ní síwájú ìjà. Gídígbògídígbò kì í ṣàìdédé ṣẹlẹ̀ láì jẹ́ pé àwọn ìkùnsínú kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Kó tó di pé màá máa ṣàlàyé bí ogun Ojukwu, ogun Biafra ṣe lọ gan lọ́dún 1967. Ẹ jẹ́ kí n ṣàlàyé àwọn nǹkan kọ̀ọ̀kan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tó dàbí àrá tó ran bọ́ǹbù ogun Biafra lọ́wọ́, èèyàn àwọn tó jẹ́ kí ogun náà kó gbóná jàjàjà àti ìpìlẹ̀ ohun tó mú kí ogun náà kó wáyé. Àkọ́kọ́, ẹ jẹ́ kí n mú látorí bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe bẹ̀rẹ̀, bí àsopọ̀ ẹ̀yà mẹ́ta ṣe di orílẹ̀-èdè kan, the amalgamation of 1914. Ní ọdún 1914, àwọn olùdarí apá gúúsù Nàìjíríà àti olùdarí apá àríwá Nàìjíríà gbìmọ̀ pọ̀ nípasẹ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun British láti dá ìletò ti British sí orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Àsopọ̀ yìí wáyé nítorí ètò ọrọ̀ ajé kìí ṣe nítorí òṣèlú rárá, nípa lílò àti dídá ọrọ̀ ajé papọ̀ láti tó ṣe àwọn ètò tó yẹ nínú orílẹ̀-èdè Nàìjíríà. Sir Lord Lugard ni ó jẹ́ gómìnà àkọ́kọ́ fún ìdásílẹ̀ ìletò British Colonial, tí ó sì ṣe ìdásílẹ̀ àwọn ipò ìṣàkóso fún àwọn tí yóò máa bá a ṣe ìdarí orílẹ̀-èdè ti ìletò British, tí wọ́n sì pe orúkọ rẹ̀ ní Niger Area, ìyún tí ó padà di Nàìjíríà. Àwọn ìgbìmọ̀ olùdarí Nàìjíríà tí ó jẹ́ ọmọ Nàìjíríà sì wà ní abẹ́ ìṣàkóso Lord Lugard tí í ṣe Governor General nígbà náà. Ìpínlẹ̀ Èkó ni wọ́n sì fi ṣe olú-ìlú Nàìjíríà. Ìjọṣepọ̀ yìí wáyé láìsí ìmọ̀ sí àwọn ará ìlú tàbí bíbèrè bóyá ó tẹ́ wọn lọ́rùn, ṣùgbọ́n ó jẹ́ ohun tí àwọn ìgbìmọ̀ olùdáàbòbò orílẹ̀-èdè Nàìjíríà nífẹ̀ẹ́ sí tí wọ́n sì fi ọwọ́ sí, tí ètò yìí sì padà mú ìkùnsínú, àìnífẹ̀ẹ́ àti ìjà wà láàrin àwọn ẹ̀yà tí a sopọ̀ tí ó di Nàìjíríà. Ohun kejì tí ó jẹ́ ìpìnlẹ̀ ohun tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ kí ọ̀rọ̀ ogun Biafra tó wáyé, òun ni òfin 1946 ti Arthur Richard. Ní ọdún 1946 ni wọ́n ṣe àtúntò òfin Nàìjíríà nípa pínpín sí ìlànà ẹlẹ́kùnjẹkùn, ìyẹn region, tí wọ́n sì pín sí ẹkùn mẹ́ta, 3 regions: àríwá, ìlà oòrùn àti ìwọ̀ oòrùn. Èyí sì ṣeéṣe nípasẹ̀ ẹni tí ó jẹ́ Governor General ní ọdún 1943 sí ọdún 1948. ìyẹn Arthur Richard. Ó ṣe èyí láti lè jẹ́ kí gbogbo ẹ̀yà ní orílẹ̀-èdè Nàìjíríà ní aṣojú ní ilé ìgbìmọ̀ aṣòfin àti ilé ìgbìmọ̀ aṣòfin aṣojú fún àwọn ọmọ bíbí Nàìjíríà, House of Assembly and Legislative Council. Èyí tí kò bá jẹ́ ìgbà tí ó dára jù láti pín Nàìjíríà sí orílẹ̀-èdè mẹ́ta, ṣùgbọ́n dípò kí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n pín sí ẹkùn ẹ̀yà mẹ́ta ní abẹ́ Nàìjíríà. Ohun kẹta tí ó mú ogun Biafra wáyé ó
ní ìdìtẹ̀gbàjọba January 15, 1966 tí ó wáyé nígbà tí àwọn ọmọ ológun Nàìjíríà tí ó ń darí nípasẹ̀ Chukwuma Nzegu àti Emmanuel Mfiajuna pa ènìyàn 22 pẹ̀lú alákòóso àgbà orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà lọ́hùn Sir Tafawa Balewa àti àwọn bíi Ahmadu Bello, Samuel Akintola àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n sì sọ ìṣèjọba àwa ara wa di ìṣèjọba ológun, tí wọ́n sì ní kí Johnson Aguiyi-Ironsi di olórí àti alákòóso àgbà orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà lọ́hùn. Nínú àwọn méje tí wọ́n ṣiṣẹ́ ọ̀hún nígbà náà lọ́hùn, 6 jẹ́ ẹ̀yà Ìgbò tí ẹyọ kan sì jẹ́ Yorùbá. Èyí ló dá ìjayà sí ọkàn àwọn ẹ̀yà Haúsá pé ṣé kìí ṣe pé àwọn Ìgbò fẹ́ máa ṣe ìjọba lé àwọn lórí báyìí, nítorí ọ̀pọ̀ àwọn olórí tí wọ́n pa wọ́n jẹ́ ẹ̀yà Haúsá tí àwọn tí ó sì dìtẹ̀gbàjọba yìí jẹ́ ẹ̀yà Ìgbò. Ṣùgbọ́n láti lè fi ọkàn àwọn ẹ̀yà àríwá balẹ̀ wípé kò ní sí ewu kankan, Aguiyi-Ironsi fi General Gowon ṣe olórí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà. Ṣùgbọ́n síbẹ̀ kò jẹ́ nǹkankan ní ọkàn àwọn ẹ̀yà àríwá. Èyí ló tún wá mú ìdìtẹ̀gbàjọba míì wáyé ní July 1966 kan náà. Ní ọjọ́ 29 oṣù kejì ọdún 1966, ìyẹn July 29, 1966, ìdìtẹ̀gbàjọba míì wáyé tí wọ́n pè ní Northern Counter Coup, èyí tí Colonel Muritala Muhammed jẹ́ adarí pẹ̀lú àwọn ọ̀gá ológun àríwá yòókù. Èyí bẹ̀rẹ̀ bí ìpalọ́lọ́ ní nǹkan bí ọ̀gànjọ́ òru ní ọjọ́ yìí, tí ó sì jẹ́ ẹ̀san sí pípa tí wọ́n pa àwọn olóṣèlú àti àwọn ọ̀gá ogun àríwá ní January 15, 1966, tí wọ́n sì pa ẹni tí ó jẹ́ ọ̀gá ológun àkọ́kọ́ General Johnson Aguiyi-Ironsi àti late Colonel Adékúnlé Fájuyì, tí ó gbàlejò Aguiyi-Ironsi ní ilé rẹ̀ tí ó ti wá ṣe àbẹ̀wò sí ní ilẹ̀ Ìbàdàn nípasẹ̀ àwọn òṣìṣẹ́ ìjọba tí kò ní àṣẹ láti àríwá NCOs, tí wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun pẹ̀lú wọn. Lẹ́yìn èyí ni wọ́n wá fi Colonel Yakubu Gowon ṣe olórí ìjọba ilẹ̀ Nàìjíríà, ìyẹn Head of State, ní oṣù keje ọdún 1966. Ǹjẹ́ ibi tá à ń lọ kò jìnnà, ibi tá a yà òun ló pọ̀. Ṣáà ti wá rí i pé ọ̀rọ̀ òun ló bá mu kó mo rò wá, kì í ṣe pé ogun yìí ó déédéé bẹ́ sílẹ̀. Ẹ jẹ́ kí n wá máa bọ́ sí ogun abẹ́lé orílẹ̀-èdè Nàìjíríà àti Biafra, èyí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí gangan. Àmọ́ kí n tó bọ́ sí agbami ìtàn yẹn gangan, ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel yìí, Àfọ̀rọ̀dára TV, kí ẹ sì tẹ notification button láti máa mọ̀ ní ìgbàkúùgbà tí a bá ń fi fídíò sórí YouTube channel yìí. Ẹ ṣé púpọ̀. Ní báyìí ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Ogun yìí bẹ̀rẹ̀ ní ọjọ́ kẹfà oṣù keje ọdún 1976 tí ó sì parí ní January 15 ọdún 1970. Ó jẹ́ ogun tó wáyé láàrin General Yakubu Gowon àti Odumegu Ojukwu. Ó bẹ̀rẹ̀ lẹ́yìn tí wọ́n lọ ṣe ìpàdé ìjókòó sọ̀rọ̀ pọ̀ ti Àbúrí Conference ní orílẹ̀-èdè Ghana. Lẹ́yìn tí wọ́n dé ní General Gowon fi léde pé ohun tí àwọn fẹnu kò sí ní ìpàdé Àbúrí Conference tí àwọn lọ ṣe òun ni pé kí àwọn pín orílẹ̀-èdè Nàìjíríà sí ìpínlẹ̀, ìyẹn state, tí ó sì pín orílẹ̀-èdè Nàìjíríà sí ìpínlẹ̀ 12. Lára àwọn ìpínlẹ̀ tó pín sí nígbà náà láti rí South Eastern State, Rivers State, East Central, West Central àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ó sì ṣe èyí láti gba àwọn ìpínlẹ̀ kan kúrò lọ́wọ́ ẹ̀yà Ìgbò, èyí tí epo rọ̀bì wà, láti jẹ́ kí àwọn ìpínlẹ̀ náà kí wọ́n dá dúró. Èyí ló mú inú bí Ojukwu pé kì í ṣe tí àwọn fẹnu kò sí ní ìpàdé tí àwọn lọ ṣe lélẹ́yìí, tí ó sì sọ jáde pé àwọn ṣetán láti ya kúrò lára Nàìjíríà. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ látẹnu Ojukwu nípa bí ọ̀rọ̀ ọ̀hún ṣe lọ. But at the end of it, I don't want to go because these things are all, the tapes are available, the records are there. In fact, only about 2 weeks ago, I saw a set of the records again. The transcripts are available. But we talked about the Nigerian situation. And certainly, at the end, everybody says, oh, you told them this, you did that. The fact was that our case was so clear that I actually believe at the end of Aburi that the problem was not Gowon, but probably some ambassadors in Lagos who were pressing for something else.
because we understood each other. We agreed on every single point. The drafting was, in fact, my chief secretary with two other chief secretaries from the other side. They said, no, and drafted and agreed. We looked at it, we agreed. General Ankara read over the whole report again to us at the end, asked us if we wanted to amend anything. No. At the end of all that, the position was so good that actually Ankara drove Jack Gawan and myself to the airport. Jack was sitting on his left, I was sitting on his right. He was in the middle. And in the course of that journey, at a point, General Ankara shook his head and said, oh, thank you. Thank you. If only we can go on like this, everything would be all right. I believe I was the one. As I do now from time to time, I go for the dramatic. Suddenly I picked up Gawan's hand, put it on Ankara's lap, brought my other hand, placed it on it, and I said, General, sir, hold us together, I want to say something. So General Ankara put his hand on top of the two hands, and I said, General, I want to assure you that I am totally satisfied with everything we said. I will even go further and say to you something I did not say at the conference, and that is that once we have implemented everything we have said, I would ask you for one favor and one favor only. And that would be to be the one to propose Jack Gawan as a head of state of Nigeria. Bákan náà, ẹ jẹ́ ká gbọ́ ohun tí Yakubu Gowon náà padà sọ nípa bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀. When we came back, and Ojukwu did not go to make the statement he made first, virtually giving the impression that we've agreed for a confederation to move apart, etc., which was really not in exactly that. If I had had the opportunity to make my broadcast in the first, because that was the agreement, not for him to make the broadcast first, then if I had committed myself to what he said, then there wouldn't have been any problem. But he went and said certain things that certainly looked wrong, and therefore we saw in practically everything he did, I think it was for to play up to the gallery, not being sincere. At Aburi, yes, we agreed on area commands for the armed forces. At Aburi, we agreed that the police force would be decentralized. We agreed on those. Yes. We agreed, even to show that we didn't separate, at Aburi we also agreed on a certain revenue formula.
That's what happened at Aburi. Aburi again, because I always end up, it sounds odd today, but I always end up by saying I must have been naive, because I believed actually that would be the end. I'll confess to you, when I got back to Enugu, oh yes, I had a party, believing that probably the danger was over. That's what we thought. Until they then began to deny everything. It was the denial of Nigeria that made me publish the tapes of Aburi, because we had insisted that each one should have a set of tapes. Everybody talks about confederation. Go and look at the transcript. There is no time that the word confederation came from my lips. Lásìkò tí ogun yìí bẹ̀rẹ̀, àwọn òyìnbó British wọ́n ṣe àtìlẹ́yìn púpọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà láti lè ṣẹ́gun Biafra nítorí àwọn ilé ìfọpo wọn tí ó wà ní apá ìlà oòrùn Nàìjíríà tí ṣe East láti lè bá wọn dáàbò bò láti má jẹ́ kí nǹkan kan kó ṣe. Bákan náà ni a rí àwọn France tí àwọn náà ṣe àtìlẹ́yìn fún Biafra nígbà tí ogun náà ń gbóná janjan. Pẹ̀lú àtìlẹ́yìn British tí wọ́n ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà lọ́hùn, wọ́n ṣẹ́gun Biafra nípasẹ̀ jíjá afárá tí ó so Biafra àti Nàìjíríà papọ̀, ìyẹn tí ó wà ní Enugu nípasẹ̀ Colonel Olúṣẹ́gun Ọbásanjọ́. Èyí ló mú kí Ojukwu kí ó kúrò ní Biafra tó fi lọ sí Ivory Coast, tí ó sì rán igbákejì rẹ̀ láti mú ìwé ìfidàlélẹ̀ wá sí ọ̀dọ̀ Gowon láti jẹ́ kó mọ̀ pé àwọn kò jagun mọ́. Èyí ṣẹlẹ̀ ní ọjọ́ 13 oṣù kínní ọdún 1970 tí wọ́n sì buwọ́lu ìwé náà ní ọjọ́ 14 oṣù kínní ọdún 1970 tí gbogbo pínpín sì wáyé ní ọjọ́ 15 oṣù kínní ọdún 1970. Báyìí ni ogun Biafra, ogun Ojukwu, ogun Nàìjíríà àti Biafra ṣe wá sí òpin ìyún ní ọdún 1970. Mo lérò pé ẹ gbádùn gbogbo ìtàn tí a ti ń sọ ní àtàárọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ gbádùn rẹ̀, ẹ gbìyànjú láti sọ èrò ọkàn yín nípa gbogbo ohun tí a ti ń sọ ní àtàárọ̀ síbi comment section ní ìsàlẹ̀. Ẹ jẹ́ ká mọ èrò ọkàn yín àti ohun tí ẹ̀yin náà mọ̀ nípa ogun Biafra. Bákan náà, ẹ gbìyànjú láti subscribe sí channel wa, ìyẹn Afọ̀rọ̀dára TV, kẹ́ ẹ sì tẹ notification button kẹ́ ẹ fi lè máa mọ̀ ní ìgbàkúùgbà tí a bá fi àwọn fídíò sí orí channel wa. Ẹ ṣé púpọ̀. Lẹ́ẹ̀kan sí, Ayẹnitọ́pẹ́ Afọ̀rọ̀dára lórúkọ mi. Ó dìgbà kan náà.